ilé ìgbọ́dọ̀ bínú ọ̀ní. Ẹ̀sùn báwọn ọkùnrin bá sílẹ̀ wò ó dàgbà tó tabatilé níyàwó báyìí adíbé bínú. A ní bébì náà ní jẹ́ bèbí wọn. Orí mi ní sinmi abẹ́kàn mi kò lè yíwọ́ fún kílò tó sùn. Obi ó sì gbá yẹn ní ko free of charge tọ́ọ̀ nílá gidi. Yóò máa kàn ọ́ kárí ọ́dẹ ayéta fún wa. Mẹ́ ọ́nà mi. Ìyá díẹ̀díẹ̀ ní jòkú gbẹ. Ìkà fáza wà wà àbáká. Ọ̀gá àwọn sáàsì ló jòkó. Mi ò dá òun. Bí ò bá rẹ́rìn wá ní ìsìn gbogbo ojú agbo ẹ̀ mọ̀ dilẹ̀ mú ni. Síbẹ̀ ó lẹ́ni ó kápá rẹ níta ni. Obìnrin ni mo. Mẹ́ ọ́nà mi. Yóò máa rẹ́rìn sá. Ọwọ́ ń bẹ lójú agbo yìí. Ọwọ́ lẹ́ni ó fẹ́ràn. Ìtọ́ níbi lútù ẹ̀yà nítọ́jú ọlọ́run fẹ́ pa wọ́n rẹ́ ẹ tẹ̀lé mi náà ọlọ́run wọn ní ìmọ̀lákà dúdúdúdúdúdú àmọ̀lákà ní kílódé ó ní ìnáfi àlùtọ̀ lútù mẹ́nu lù tí o bá bá sẹ̀mí o nìkan ò sẹ̀mí alá ẹ wọ́n láti ẹnìkan ìgbọ́dọ̀ pa wọ́n rẹ́ mọ́. Aláwọ̀ agbọ́rò ọ̀nà tó ń fẹ́ràn gbogbo agbolé kan lọ ń káàrán sùn tí òsẹ́ni ó wúlò mẹ́ni. Mẹ́ńbà mi. Gábẹ́rẹ́ wá sí àbótó. Bí káfá àzàrà wà àbáká. Ọ̀rọ̀ ní Mùhámà. Mi ò dá ọ bí. Àdúrà. Bí káfá àzàrà wà àbáká. Tí ayé náà tó tẹ̀lé. Bọ́ọ̀sì kérémà yìí. Ọtún mi mú wálé bàbá rẹ̀ tó rọ́mọ ní ọ. Ẹyọ sí bàbá rẹ̀ kú ọmọ nu. Adìyẹ tí o bá kọ àṣẹ ò ní gbé ní kékeré. Ala. Nàró. Wàbí kàlíkàlíhù. Dàáfà dàtí náà. Jẹ̀mọ́ ẹni náà. Nàám. Àwọn kan ní ẹlọ mọ́kà. Àwọn obìnrin ti ń pa ẹwọ́n bẹ̀rù. Mò ń gé ọ̀rọ̀ mi kúrú nísìn. Láti jẹta tí ìsinmi. Ojú agbe wọn fi rọ́ọ̀bù wọmi la nísìn ni. Àwọn afáàrí. Bí tí mo lu ara mi dé. Bari dáhùn. Wakodi Ramidati Nori Sanaka. Anabi. Sallallahu alayhi wa sallam. Ọmọ wa n tawaf. Ẹ kọ ju si mi. Ọmọ yẹn se kini jẹba. O n tawaf. Tọ́ba Anabi sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. A wa pe ọ si ere ni. Kò si subu ala láyé lẹnu rẹ ni. Kò si alhamdulilayi. Kò si láyé ilá ilá lọ. Bọ́ọ̀ bẹ̀rẹ̀ sallallahu alayhi wa sallam. Bọ́ọ̀nà ó ní tí mo rí ẹ̀ rí. Aláwọ̀ agbọ̀rọ̀. Ó ní mọ́kà jẹ́ ẹni tí mo wá yìí. Bàbá mi ajọ kú òní ọ̀nà ló kú sí. Ẹ ó tẹ̀lé rí fínà sálítà ṣáfà àtàn. Bàbá rẹ wá kú sọ́nà. Ó ní bàbá wa kú sọ́nà. Ó tó ń kàrí ni pé inú rẹ̀ kà wú ni bí mẹ́tò. Ojú rẹ̀ wá ń sẹ́nà. Iná ń yọ lójú bàbá o. Ẹnu tó yà sókè báyìí. Iná sì ń sẹ́. Àlá. Àtàlàní fínà sàálítà ṣàfàátà. Lẹ́kùn kọjú síbí. Ó níbi tí wàhálà tí wàá mú sí mọ́lùmọ́ fọ́kàn. Bẹ́ẹ̀ bá dúró tì mí mọ̀ bú mọ́lẹ̀ ni o. Nàdá kàrọ̀ bókà. Ṣé ẹ ti jẹ ṣe ti lóòdù? Láwọn tako lè sí wá ká. Jama. Naam. Ẹ̀sìn dá mi ló. Naam. Olójú wa ń tì ń. Òkú bàbá àwọn òṣèré fi hàn yẹn. Dákun múra, ó kú dáadáa dáa bá. Bàbá ẹ kú dáadáa, ojú ó ti ọmọ rẹ. Ọlá. Wọ́n nílé sàdúrà ládùúgbò, wọ́n lọ ọ̀ka. Ọlá. Wọ́n ní àdúrà wọn lẹ́sẹ̀ ẹni tí ya rẹ kà. Òkú náà fi pa ọ̀nù. À ń tà lálẹ́ fínà sàálítà ṣàfàátà. Ó ní bó ń sọ wá ń sùn lọ gbọ́dọ̀ fù. Tó ń sùn lọ báyìí pé òkú yóò ṣe fi hàn yẹn. Ó ń kẹ̀rí ọkùnrin kan tó wọ sọ fún tó dé ni. Ó ní bá fọ owó bàbá wọn náà. Ara tó dúdú ó kẹ̀ di funfun ni. Aláwọ̀ agbọ́rò. Inú tó wú ó sì lọ ọ̀dẹ̀. Alá. Iná tí ń jò ó sì kúlẹ̀ kẹ́rẹ́. Alá.
Ni lu ti e to fun mi lomo wa. Allah. O ba na to kilo do mi po gan.
Then. What about Yada? What about? Filijahimi mokhalada. Tori ni lo fi fun mi lome. Tori data ni kere la fi ti dada saju. Ata annahu fi yawmi al-ithnain da'iman. Ilu ilu to ti duro de mi la ro e. 580 ni. Ngora, ara sawa. Ni ilu ti mo cover. E What about Yadao? To my dear president, if you want. Feeling Jahimi Mohalada Ata Adao Fiyaumi Ethinae Nida Imam. Baba Abdullah, I did you about Kwasa and the Biggie. You have Fafu Aneo. You look, Kokaki. Narola. Ata anahu fotografa o ti bokun sa wada o ti bibi nba ko lo jago bo ra wi fi isnaidi daima won mu mega beti na ara ba mo khaffafu anio li sururi bi ahmada bo si lo to mo lara afa o lewu fu o imi o ke wu o la saba e o ko lo si ni da wu o mo taruku lo mo se to nsa Awasa kuru be loju ago bo lo wi jere wa ba ya no bi la bu ni la di tula umuri e no ibe nbi onusofo bi ahmada masirura wa mata bo wahida buki wa ya ba te ko mi nke ba ti je ko emi lo mo ke wi yi emi lo mo ke wi yi kile mi ke baba ke wi yi ni ke wi Iran say ni mo je. Jama ni na. Na. Kilo bi igba tin gbe ka. Ko ye o. Kilo le to fe da da. E so mu pe. Ola se wa. O so ya so wa be. Wa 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 ni ayin. Ko ro ba ti na jori mi. Iwo le ba soro ko gbo kilo fi gba se. Mi ma ba ru. So is de si ko ma lo. Ata annahu fi yawmin ithnain da'ima yukhaffafu anhu baba isuru wa si te wa gba meni na eh dami lo na'am anani wa face fu ama ana giyathun liman athara salata alayya fi dari dunya allah gugu na ba salatu fu mi to se ndo ti musiba ba de emi ni yo ninu e Allahu akbar ko de ba yo ninu musiba yo ba no bi jake dada ata annahu fi yawmi al-ithnain da'ima ya la salatu ala latif ke jabi ala latif eh dada eh ya la latif ndu mo ba so e Ejo ko rojo gasas e ti o ba mo to le parun ti o si mo to le laun aye le wu Allah ti ba ti wi nke yo da mi ka ba jo yi lo yo khaffafu anhu li sururi bi ahmada eyin o jogun te wa bi dakun to ba re ni ojogun ni naam naam mo da mi lo mo naam ejojo won ni kini pa nirun elomi ro be sasi ni won sasi olorun o ko parun na fa ba wa no bi abu